Ibi ìfẹ́ Saint Joseph rèé, prayer to Saint Joseph bàbá Jésù. Sẹ́nìkan máa gbọ́ mi bẹ̀ yẹn. Èèyàn kan tí orúkọ rẹ̀ yí padà nínú ìdílé, òun ni bàbá Jésù tá à ń pè ní Joseph. Nígbà tí a yànda Jésù fún wọn, olùdámọ̀ràn bàbá ayérayé, ọmọ aládé àlàáfíà, nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Wòlíì kan ti sọ wípé ìjòhun rere á lè tibẹ̀ sọ nínú ibi tí wọ́n bí i sí àti ìdílé ibi tí wọ́n ti jáde. Ṣùgbọ́n Násárẹ́tì ibi tá à ń sọ yìí, ibẹ̀ láti bí ọba àwọn ọba. Mo wí lórúkọ Olúwa, gbogbo ẹni tó ti sọ̀rọ̀ òdì sí ayé rẹ tàbí sínú ẹbí rẹ pé ohun rere ò lè jáde níbẹ̀ mọ́, mo wí lórúkọ Olúwa, ohun rere wù jáde níbẹ̀. Àmín Jésù. Látòní yìí lọ, lórúkọ Bàbá tọmọ tiẹ̀ mímọ́, nínú ìdílé ibi tó ti jáde, lórúkọ Olúwa, òkìkí ìrì akàn. Àmín Jésù. Gbogbo ìwọ ọkùnrin tó ń gbọ́ mi dáadáa, àdúrà ọkùnrin rèé o. Gbogbo ẹ̀yin tẹ́ ti ṣiṣẹ́ lórí ọmọ, ìgbà tó yẹ kẹ́ gèrè ọmọ, ayé ò ní pọmọ mọ́ yín lọ́wọ́. Àmín Jésù. Ẹ̀sùn tí ẹ ò mọ́bọ́ tí ẹ ò mẹsẹ̀, lórúkọ Jésù wọn ò ní wé mọ́mọ́ yín lẹ́sẹ̀. Àmín Jésù. Ẹ̀yin ọkùnrin lẹ́ làdúrà yẹ sàmì kẹsì sí ẹ̀rẹ̀, lórúkọ Bàbá tọmọ ti ẹ̀mí mímọ́, lórúkọ Kristi, òkìkí ọmọ yín máa kàn sí rere. Àmín Jésù. Lórúkọ Jésù, ògo tí ó farahàn lára rẹ máa farahàn láyé ọmọ rẹ. Àmín Jésù. Mo wá sọ gbogbo ìwọ ọkùnrin tó ń wò mí yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ bí erin tẹ́ ń gẹ́gẹ́ ìrírí, látòní yìí lọ mo lo àṣẹ tí ń bẹ lórí ilẹ̀ yìí, gbogbo ọ̀nà yín máa bọ́ sí ìrọ̀rùn. Àmín Jésù. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Jere.